Àwọn lọ́balọ́ba ìpínlẹ̀ Ogun wọ́n ń ta ilẹ̀ ìjọba fún àwọn ọ̀daràn tí wọ́n fi ń gbin igbó. Ẹni tí ajere ìwà ìbàjẹ́ náà bá símọ́ lórí yóò jẹ ìyà tó tọ́ lábẹ́ òfin. Dapọ Abiodun eléyìí ló sọ bẹ́ẹ̀. Òun ló nàka àléébù tó sì ń ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn orí adé ní ìpínlẹ̀ náà. Gómìnà ìpínlẹ̀ Ogun Dapọ Abiodun ti fẹ̀sùn kan àwọn ọba kan ní ìpínlẹ̀ náà yìí pé wọ́n ń ta ilẹ̀ ìjọba. Gómìnà Abiodun wípé àwọn ọba náà ni wọ́n ń talẹ̀ igbó ọba fáwọn ọ̀daràn kan tí wọ́n fi ń gbin igbó ní ìpínlẹ̀ ọ̀hún. Gómìnà wa wípé ìgbàgbọ́ òun ni pé ọ̀rọ̀ náà kì í ṣe òótọ́ nígbà tí wọ́n sọ fún mi, àmọ́ ohun ìyàlẹ́nu àti ìbànújẹ́ ló jẹ́ fún òun nígbà tí wọ́n fi ìdí ìwádìí náà múlẹ̀. Abiodun tó sọ̀rọ̀ yìí níbi ìpàdé àwọn lọ́balọ́ba ní ìlú Abẹ́òkúta. Ó wá kìlọ̀ pé ìjọba òun kò ní fi ọwọ́ ẹ̀rẹ̀hẹ̀hẹ̀ mú ẹnikẹ́ni tí ajere ìwà ìbàjẹ́ náà tó bá símọ́ lórí. Gómìnà Abiodun wá pe gbogbo àwọn lọ́balọ́ba náà sí àkíyèsí wípé ẹnikẹ́ni tó bá ń ta igbó ọba tó jẹ́ titi ìpínlẹ̀ Ogun tó ń tà á fún àwọn tí wọ́n fi ń gbin igbó tí wọ́n sì ń pín ilẹ̀ náà fúnra wọn kí wọ́n lọ jáwọ́. Bí bẹ́ẹ̀ kọ́, ìyà tó tọ́ ni yóò jẹ èyíkéyìí ọba tó bá ṣánṣọrú ẹ̀ sọ̀rọ̀. Ó ṣòro fún mi láti gbàgbọ́ pé àwọn ọba aláyé máa ń lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn kan láti hu ìwà àìtọ́ yìí, tó sì jẹ́ pé púpọ̀ nínú àwọn tí wọ́n ń ta ilẹ̀ fún yìí ni wọn ò jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ogun. Àwọn kábíyèsí wa ń gbìmọ̀ pọ̀ pẹ̀lú àwọn àjòjì láti wá ba igbó ọba jẹ́ ní ìpínlẹ̀ yìí tí wọ́n sì ń gbin igbó sínú rẹ̀. Inú mi bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, tá a sì ṣe ìwádìí láti fìdí rẹ̀ múlẹ̀. Gẹ́gẹ́ bí ìjọba tó ṣe tán láti ṣe ohun tó tọ́, a kò ní kùnà láti fi ìyà tó tọ́ jẹ gbogbo àwọn tí ajere ìwà ìbàjẹ́ náà bá símọ́ lórí, ìbáà jẹ́ ọba tàbí ẹni yòówù kó jẹ́, nítorí pé ilẹ̀ yìí kìí ṣe tèmi, bẹ́ẹ̀ ni kìí ṣe tiwọn. Ohun àjogúnbá gbogbo wa ni tó yẹ kí a fi ṣe ọrọ̀ ajé, kìí sì ṣe kí a máa hu ìwà tí kò dára nínú rẹ̀. Ṣáájú ni kọmíṣánná fún ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ oyè jíjẹ Gani ó ti dúpẹ́ lọ́wọ́ àwọn ọba aláyé náà fún àjọṣepọ̀ tó dán mọ́rán láàrin wọn àti ìjọba, eléyìí tó mú kí àlàáfíà ó máa jọba ní ìpínlẹ̀ ọ̀hún, tó sì rọ̀ wọ́n láti túbọ̀ máa ṣe akitiyan fún ìjọba kí ìdàgbàsókè lè jẹ́ kárí ilé ní ìpínlẹ̀ náà. Alága ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ogun tó jẹ́ àkárìgbò títí ilẹ̀ Rẹ́mọ, ọba Babátúndé Àjàyí, ó gbóríyìn fún gómìnà Abiodun fún ìtọ́jú àwọn ọba, ó sì tún yẹbọ ipa tó kó láti mú kí ìdàgbàsókè kó dé bá orígun mẹ́rẹ̀ẹ̀rin ní ìpínlẹ̀ Ogun. Àwọn ọba orí adé ní ìpínlẹ̀ Ogun wọ́n ń ta ilẹ̀ fún àwọn tí wọ́n fi ń gbin igbó. Ẹni tí ajere ìwà ìbàjẹ́ náà bá símọ́ lórí yóò jẹ ìyà tó tọ́ lábẹ́ òfin. Gómìnà ìpínlẹ̀ Ogun Dapọ Abiodun eléyìí ló sọ bẹ́ẹ̀.